rahmatullahi assalamu alaikum wa rahmatullahi bidia. Kabishallah. Adadaleni. Allah Akbar. And you observe the hadith followers today, they do not put on turban. That means they turn away from the laws of Allah. You see, there is one taslim after tashahud, after the prayer. But you see today, they observe 2 taslims telling you they brought an innovation from hadith collection. They do not obey the commands of Allah. Bàtà yóò tẹ̀ wá sí paríparí rẹ̀ sálámà tí wọ́n rìn kankan máa lórí àwọn màláíkà tó lọ ní yóò máa sálámà fún àwọn ọmọ ìlú gbé dàlí kìámà ẹ̀kan náà ni asalaamu aleykum. Allah Akbar. Wọ́n dẹ̀ dákẹ́. Salaamu aleykum. Àwọn màláíkà nù sáwọn ọmọ ìlẹ̀. Allah Akbar. And you see the taslim, the angel will observe the day of resurrection is made once in the Holy Quran, telling you one taslim is obligatory in the Holy Quran. Al-Qur'an dòdò ń dá wa. Fàyín tàwọn là o. Tẹ́ ẹ bá kọ́ yìí dà. Tẹ́ ẹ ní kò kàn yín. Tẹ́ ẹ wọ̀ ìfẹ́ inú ara yín. Fàálámù ẹjọ́ ó yé yín o pé Annama yuridullah. Nítorí àwọn òróró wọn ni pé áyù sí bàhún. Ó fẹ́ fìyà jẹ wọn ni. Allah Akbar. Bìbálí sùnú bí apá kan ìwà ẹ̀ṣẹ̀ tó ń dá fẹ́ ṣe wọn lófò lórí ẹ̀mí. If they turn away from the Holy Quran, if they should neglect the Holy Quran, you should be assured that Allah had the intention to punish them for some of their crimes. That is the reason they turn away from the Holy Quran. Al-Qur'an dòdò ń dá wa. Ó ní wàyínà kọ̀ṣíra àsùnmọ́ ọ̀pọ̀lọpọ̀ mínà náàsì. Allah Akbar. Nínú ẹ̀yìn ènìyàn nínú tírílíọ̀nù bóyá ẹni méjì tí ó gùn lé ní tí Kùránì ń tọ́ka sí. Ó wá ní lè fáàsì kú na ọ̀pọ̀lọpọ̀ yín òkì nìyí aláìgbọ̀rọ̀ lẹ́jà sí lórí ilẹ̀. And truly, most men on the surface of the earth, they are made rebellious against the will of Allah. You see among the trillion, you may see among them 4 that are righteous, but the remaining people, they are made rebellious against the will of Allah. Al-Qur'an dòdò ń dá wa. Ayati amsunna min suratul Maidata. Al-Qur'an sọ fún Nabi Muhammad. Sallallahu alayhi wa sallam. Ya ayyuhal ladina amanu. Na'am, inshallah. Ẹgbọ́n tó lọ́wọ́ wá bí. Ó ní afáwù kí mú lìjà ilẹ̀ tá. Yàbùgúnà wà máa sànù mí lillahi hukima likama yuqinuna tabiru. Allah Akbar. Afáwù kí mú lìjà ilẹ̀ tá. Ó ní ìdájọ́ àìmọ̀kan wulẹ̀ tó ń tẹ́tí sí. Lẹ́yìn Tàórátà, lẹ́yìn Ìnjílà, lẹ́yìn Sẹ̀búrà, lẹ́yìn Al-Qur'ani, hafa ukimul jahilata yabuguna. Ìdájọ́ ìwẹ̀kọ́ rẹ̀ ti ń sàròrójú lórí rẹ̀. Tíra mi ìwọ lọ ń sẹ ìrójú lórí rẹ̀ tó lọ fẹ́ nímọ̀ nípa lẹ́yìn Al-Qur'ani. Do they seek the judgment of the time of ignorance? Why are you looking for other exposition beside the Holy Quran? The judgment of the ignorance? What other exposition are you looking for? What are the collection are you looking for beside the Holy Quran? Which is the judgment of Allah. You are looking for the judgment of the time of ignorance. Ó ní tíra mi ìwọ lẹ́ ń sẹ ìrójú lórí ẹ̀. Kabishala. Lẹ́yìn ìwé mẹ́rin Al-Qur'ani bàbá gbólóhùn kàádé. Kabishala. Bàbá bí ọlẹ́ni tó bá bẹ̀rẹ̀ sí ní kàlẹ́ Al-Qur'ani láti Fatiha dékúlẹ̀ àwùjọ bìràbì náà ọjọ́ ayé rẹ̀ fi tán ọ̀ọ́lé mọ̀túmọ̀ rẹ̀ tán. Kabishala. Ọ̀hún tó náà ń wá tíra káàkiri. Ọ̀fẹ́ ní mímà ni ta ló ní sí. Kabishala. ẹ jẹ́ ìbéèrè lọ́wọ́ ara yín náà ìmọ̀ tó lọ́ọ́ fẹ́ nìyẹn ta ló fẹ́ ní sí náà ta ló fẹ́ fi kọ́ Allah Akbar. ọ̀dọ̀ ta ló ti fẹ́ jìrì ẹ̀. Kabishala. How do you seek the judgment of ignorance when you are following Hadith collections? If you start to read the Holy Quran to understand, to gain the meaning of the Holy Quran, if you begin from now to the end of your life, you cannot exalt the meaning of the Holy Quran and the meaning of the Holy Quran. Why are you looking for Hadith collections? When you get the knowledge, whom do you want to teach? Do you want to teach Allah the way? Why are you looking for Hadith collection, which Allah has referred to as the law of ignorance? Wọ́n ní wà máa sáré mi nàìjíríà ìtò dára jù mí nàìjíríà látọ̀dọ̀ lọ́ba òkìmà ní ìdájọ́
èyí tó dára jù tó rẹwà tá a gbọ́ tá a dì mọ́ tá a máa sákàkà lórí rẹ̀ ní ìdájọ́ lè kà ó mẹ́yìn òkè nínú ó ní tẹ́ ẹ bá gbọ́ lẹ́nu àwọn tó bá ní ìmọ̀ àmọ̀dájú nípa àlọ́kọ̀rẹ́ ha ni tẹ́ ẹ bá gbọ́ lẹ́nu wọn òun ló dáa jù ní mà. Kabishola. Who is better in judgment than Allah? For the people who have faith in Allah, if you have a short faith, you see the best judge is Allah. àlọ́kọ̀rẹ́ ha ni dodo ń dá wa. Allah. aya ada wa musunna misuratul maidata ya ayyuhal ladina amanu. Inshallah. àwọn àfáà ló fa ọ̀rọ̀ yìí jẹ ìjọ nínú tẹlifíṣàn ẹ jẹ́ ká máa bára wọn ṣe papọ̀ òfin kan òkọ̀ fófin kan mo á wò pé kí bọ́lẹ̀ yẹn ti gbé ọ̀rọ̀ fúru àwọn eléyìí ò rí náà ní ti Kùránì ní tọ́ka sí kò yé wọn èsì ọ̀rọ̀ wọn ni labápàdé yàyọ lẹ́dínà àmọ́nù wọ́n pé èyí ènìyàn tẹ́lẹ̀ gbọ́ ọlọ́run ọba gbọ́ látàtà ìsúùlì yẹ̀wúdí fúrádì tí máa tani lọ́fà látàtà ìsúùlì yẹ̀wúdá ẹ má bá yẹ̀wúdí ṣe wàlá nàṣàrà ẹ má bá nàṣàrà ṣe àwòlìyá ẹ má mú wọn lọ́rẹ̀ ẹ má mú wọn lẹ́làbá ṣe bàálù apá kan yẹ̀wúdí àwòlìyá àlèbáàlì ńlọ ọ̀rẹ́ apá kan nàṣàrà. Allah says, "O you believers, do not take the Jews as your friends. Do not take the Christians as your friends. Do not take the Jews as your protectors. Do not take the Christian as your protector. Let them be friends to each other. Let them be protectors of each other." yàyọ lìdínà àmọ́nù mo pè yín tẹ́lẹ̀ gbọ́ ọlọ́mọ gbọ́ lódodo lọ́kùnrin àti lóbìnrin ọmọdé yín àti lágbàlagbà yín ẹlẹ́hàá àfáà látàtà iṣu mamulọrẹ mamulalabaṣe mamulalagbọsọpọ yẹwúdí àwọn tó tẹ̀lé Musa lẹ́yìn nù. Alayhi salatu wassalam. wà nasara àtàwọn tó tẹ̀lé Jésù lẹ́yìn. Alayhi salatu wassalam. táǹpẹ̀ Jésù ní Ọlọ́run ọba wọn. Allahu Akbar. táǹpẹ̀ Ùsẹ́rù àbùnú ńlá ní Ọlọ́run ọba wọn. n tó fa wàhálà gan. àwọn tó tẹ̀lé Musa wọ́n pe Ùsẹ́rù àbùnú ńlá ọmọ Ọlọ́run sì ló wò bímọ. àwọn tó tẹ̀lé Ìsá wọ́n ní Jésù àlìmásí ọmọ Ọlọ́run sì lóun ò bímọ. Ọlọ́run ní ẹ má mú wọn lọ́rẹ̀ẹ́ o. Kábíyèsí rẹ̀. àwọn tó ti fi èèyàn sí aṣíwájú ara wọn yẹn tẹ́ ẹ máa bá pàdé lọ́wọ́ wọn kò ní tẹ́ yín lọ́rùn. bó bá dẹ̀ tẹ́ yín lọ́rùn kò ní tẹ́ mi lọ́rùn. Kábíyèsí rẹ̀. torí ẹyọ kan ní mímí òpè méjì. mo dá wọn ní ìdí mo dẹ̀ kó lórí kálukú àwọn tá a wí náà ló ń bá kálukú wọn. Kábíyèsí rẹ̀. And you believers, do not take the Christians, do not take the Jews as your friends. Do not take the Christians as your friends. Do not take the Jews as your protector. Do not take the Christians as your protector. Let them be the friends of one another. Let them be protectors of one another. You see the Jews, those who don't claim to follow Moses, they believe Uzair is the son of Allah. Allah does not have any son. And the Christian, they believe Jesus Christ is the son of Allah. Allah created Jesus Christ. Jesus is not the son of Allah. They believe in lordship of Jesus Christ. They believe in godship of Jesus Christ. All this is idolatry. So you believers, do not associate with them. Do not take them as your friend. Do not take them as your protector. You should be friend of believers like you. Like the Jews and the Christians, be friend of one another. Let them be protectors of one another. báàlù jẹ́ kí ṣẹlẹ̀ àwọn olùyá àlìbáàlì jẹ́ kó máa bá kéré bọ̀ síra fún ṣe. báàlù jẹ́ kí bá ń gbórúkọ ọjọ́ wọn CMS àwọn olùyá jẹ́ kó máa jálábàáṣe papọ̀ báàlì apá kan àwọn àpọ́sù owó lọ bẹ́ẹ̀ lóṣìṣì àwọn náà máa yí ara wọn. owó wa ní wàmáyàtọ̀ wà lá ẹni bá pẹ̀yìn dà nínú yín èyí tẹ́ ẹ pèrè ayé mọ́mì ní tẹ́ ẹ pèrè ayé níjọ ànábì Muhammad. Allahu alayhi wa sallam. wàmáyàtọ̀ wà lá mí ń kọ́ nínú yín bẹ́ẹ̀ ṣe jòkó yìí. ẹni bá pẹ̀yìn dà pé òjíṣẹ́ ń sọ tiẹ̀ ní ọmọdé ló ń darí àwọn ló ń gbéṣẹ́ fún mi kí n má bàa kẹ́ni ṣe mọ́mì ní mélòó wa ló gbéṣẹ́ fún mi. ó là á ìdáhùn pè lábàṣe ẹ̀ má ni ọ̀tọ̀ ni kó gbéṣẹ́ fún ọ ni tó bá dá sẹ̀rímọ́nì kalẹ̀ ọ̀n lọ yàbọ̀ máa lọ bẹ̀ inú ẹ̀ dùn sí ni. Allahu Akbar. ọ̀ lọ bẹ̀ àbọ̀ ní lọ bẹ̀ inú ẹ̀ dùn sí ni. Kábíyèsí. ọwọ́ ọ̀rọ̀ kan gbé kọ́ lọ́rùn tó fa sábà bí mi ò lè wá ọjọ́ yẹn gan bí bàbá yìí ni mo wà
ó sì wà nílé tọwọ́ rẹ̀ ló fẹ́ gbà. Allah Akbar. má jẹ́ kí kankan ó dà yín papọ̀ débi pé yóò máa mú ọmọ lẹ̀ tí yóò máa confuse ẹ lórí tó gbé lọ́wọ́. Allah. I should not be friend to them, and there are some among you who turn to them for friendship. They will say, I have contract with him. Why do you say I should not be friend with him? But I'm telling you, Allah has made it clear to you what he's saying. You see, when he has a ceremony, you must not attend such party. That means you are not associating with him. You made some excuses to relieve yourself. Only the contract that is between you, that is what you should do. But do not take them as your friend. Do not take them as your helper. Do not take them as your protector. Mọ̀ pé àbáṣe kan wà ọ̀tá ẹ̀yin o gbogbo ọ̀nà lọ́wọ́ lọ́nà láti ṣe ní sùtá àbáṣe kan wà ní pé bá pàdé ara ẹ̀ka sara ọ̀ àfẹ́yẹ́ lọ́wọ́ yà ó dẹ̀ ti pa ọ́ ọwọ́ lẹ̀ yìí ní kó bẹ̀ ẹ́ ní kó fẹ́ yín tó ń bẹ́nu rẹ̀ sí ọ kò dáa. Allah Akbar. Are you ṣé seeing? ó mọ̀ bó ṣe bá a ṣe gbọdọ̀ jásí fún wọn nù. Kabishala. ìbáṣe camouflage báwo ni ẹgbẹ́ báwo ni sẹ́ẹ̀ kéde iṣẹ́ tó ń jẹ́ bàbí ṣe ń kọ́ bó wáyé pé sílẹ̀ máa ń nà ọmọ ń gbà lọ́wọ́ mọ́mì ní ọgbà pọ́n mẹ́wàá lọ́wọ́ tiẹ̀. And you see your enemy shaking hand with you. You see, you do not know what is in his heart against you. But you see, what you are together is the contract. But you see, you charge him more than what you charge the believer. That is the association among you, mainly business. But you see, do not take them as your friend. Do not take them as your helper. Ọlọ́run ni wọ́n máa yàtọ̀ wọ́n lẹ̀ mí kùn ẹ̀yin mọ̀mẹ́lẹ́ nínú yín bọ̀ ọba yí padà tẹ̀wọ́n lé wọn lẹ́yìn fàyínà hu mílíwù Ọlọ́run ti dára wọn. Kabishala. Fàyínà hu ọ̀rí wọ́tọ̀ yín tẹ̀lé wọn lẹ́yìn lórí ìṣesí wọn yẹn mílíwù ọ̀ ti dára wọn. Allah. Ọkàn ń kírun ni ọkàn ń gbàwẹ̀ ni ọkàn lẹ́lẹ́hàlẹ́ ni ara wọn ni ọ bọ̀ bá ma. Allah. And among you, whoever turns to them for friendship, you are one of them. You are just observing Salat. You have the women in the jar. But I'm telling you, you are one of them. Idolaters like them. Inala ọba sọ̀hún ni ẹ̀ẹ́dẹ́gùn tó fi lé lórí. Inala ọba sọ̀hún ni láyà adìlẹ̀ kàwọ́mà sọ́ọ̀lì mìíràn ó lálábòsí náà wò ní fọ̀nà mọ́. Allah. Allah says you are wrongdoers. Allah will not guide the unjust people to the right path. When you associate with them, you are wrongdoers before Allah. Báyìí ni abáwútúbàdé orí àsìkò rẹ̀ yìí tá a gbọ́ ọlọ́jọ́ sí wa láǹfààní as-salatu fún iṣẹ́ ọlọ́run. Sallallahu alayhi wa sallam. Allahu akbar, Allahu akbar. Ashhadu an la ilaha illallah, ashhadu anna